Praise the Lord. Psalm 136 says, give thanks to the Lord for his good, for his mercies endureth forever. It says, give thanks to God for his good, for his mercies endureth forever. And in verse 4 it says, for him alone that does wondrous things. Fún ònìkan tó ṣiṣẹ́ ìyanu ńlá nínú àánú rẹ̀. Ó pa ogbó àwọn ọba olókìkí. Ó pa ogbó àwọn ọba ńlá nínú ìpìlẹ̀ wa. Nítorí náà a fẹ́ yìn báyìí. Bàbá kú iṣẹ́ o bàbá. Bàbá kú iṣẹ́ o bàbá. Àpáta ayérayé, ọba aládé ewúra, ògbénú wúndí aṣọlá, ẹ̀rù jẹjẹ létí òkú pupa, ọba tó wẹ̀ṣẹ̀ wa nù, ọba tó ń gbé níga, ọba tí wò gbàrún, àwò gbàrún má gbẹ̀jẹ́, ọlọ́run ayérayé, ọlọ́run mẹ́ta lọ́kan o bàbá. Kú iṣẹ́ o bàbá, kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Kú iṣẹ́ rẹ ọba ògo. Bàbá kú iṣẹ́ o bàbá. Nínú ayé wa. Bàbá kú iṣẹ́ o bàbá. Nínú ìpìlẹ̀ wa. Bàbá kú iṣẹ́ o bàbá. Fún iṣẹ́ agbára rẹ̀. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó fàánú ṣe. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó ń fàánú ṣe lọ́wọ́lọ́wọ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Adúpẹ́ o ṣé o. Bàbá kú iṣẹ́ o bàbá. Àwọn àṣírí kọ̀ọ̀kan. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó ń fàánú tú. Bàbá kú iṣẹ́ o bàbá. Gbogbo àwọn ọba lágbára. Bàbá kú iṣẹ́ o bàbá. Tí wọ́n dúró. Bàbá kú iṣẹ́ o bàbá. Tálá ò ní bá òjọba. Bàbá kú iṣẹ́ o bàbá. Àwọn ọ̀rọ̀ di gbogbo. Bàbá kú iṣẹ́ o bàbá. Dáfídè wá o. Bàbá kú iṣẹ́ o bàbá. Àánú tó fi tú wa sílẹ̀ pátápátá. Bàbá kú iṣẹ́ o bàbá. Láṣẹ wá gbé ọ̀gá. Bàbá kú iṣẹ́ o bàbá. Láṣẹ wá yìnyín o. Bàbá kú iṣẹ́ o bàbá. Fún májẹ̀mú ìdílé. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó fàánú bàjẹ́ o. Bàbá kú iṣẹ́ o bàbá. Olóore ọ̀fẹ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Gbanigbani tá ń sáyà. Bàbá kú iṣẹ́ o bàbá. Láì gbowó láì gbòbí lọ́wọ́ wa. Bàbá kú iṣẹ́ o bàbá. Fàánú tó fi ń ṣe. Bàbá kú iṣẹ́ o bàbá. Olóore ọ̀fẹ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó gbàgbára. Bàbá kú iṣẹ́ o bàbá. Lọ́wọ́ alágbára. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó fẹ́ fàgbára gbàgbára lọ́wọ́ wa. Bàbá kú iṣẹ́ o bàbá. A gbé ọ̀gá. Bàbá kú iṣẹ́ o bàbá. Àwa yìnyín o. Bàbá kú iṣẹ́ o bàbá. Mọ̀nàmọ́ná tó ṣojú ọ̀run fi rí. Bàbá kú iṣẹ́ o bàbá. Kíngínní kí awúwo má ṣe gbé. Bàbá kú iṣẹ́ o bàbá. Ó fọ òǹsàyé wa. Bàbá kú iṣẹ́ o bàbá. Ó gbà tún ṣe. Bàbá kú iṣẹ́ o bàbá. Ògbìn ìgbà tí ń gbà láìlára. Bàbá kú iṣẹ́ o bàbá. Agbanimágbẹ̀jẹ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Ẹkùn ọkọ̀ Fáráò. Bàbá kú iṣẹ́ o bàbá. Kọ́kọ́rọ́ ilẹ̀kùn ayérayé. Bàbá kú iṣẹ́ o bàbá. Iye ayérayé o. Bàbá kú iṣẹ́ o bàbá. Lórí òkè ìgbà ìkẹyìn. Bàbá kú iṣẹ́ o bàbá. Fún májẹ̀mú àánú rẹ̀. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó
fi ń bá wa ṣe. Bàbá kú iṣẹ́ o bàbá. Tó ń wà lójúṣe nígbà gbogbo. Bàbá kú iṣẹ́ o bàbá. A mọ rírì rẹ o. Bàbá kú iṣẹ́ o bàbá. La ṣe wá wípé o ṣé o. Bàbá kú iṣẹ́ o bàbá. Lórílẹ̀-èdè yìí ń tó o. Bàbá kú iṣẹ́ o bàbá. Fàánú tó fi ń bá wa lòye. Bàbá kú iṣẹ́ o bàbá. Dípò ogun lórílẹ̀-èdè yìí. Bàbá kú iṣẹ́ o bàbá. Òun fàánú bá Let's wa dance ṣe now. o. Let's thank him. Kú iṣẹ́ o bàbá. Adúpẹ́ olóore ọ̀fẹ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Nígbà ni àwa yìnyín o. Bàbá kú iṣẹ́ o bàbá. Kú iṣẹ́ kú iṣẹ́. Bàbá kú iṣẹ́ o bàbá. Kú iṣẹ́ agbára rẹ̀. Bàbá kú iṣẹ́ o bàbá. Kú iṣẹ́ bàbá. Kú iṣẹ́ o bàbá. O ṣeun lọ́pọ̀lọpọ̀. O ṣeun lọ́pọ̀lọpọ̀. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run àwa o ṣé o. O ṣeun lọ́pọ̀lọpọ̀. O ṣé o bàbá. O ṣeun lọ́pọ̀lọpọ̀. O ṣe agbára rẹ̀. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Àánú tó fi bá wa ṣe O o. ṣeun lọ́pọ̀lọpọ̀. Kò kọjá lọ sínú ìwé wa. O ṣé o. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wà fà O sí. ṣeun lọ́pọ̀lọpọ̀. Àwọn rírì rẹ̀ ò bàbá. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Àwọn wípé o ṣé o. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run àwa o. O ṣé o. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Tẹ́wọ́ gbọ̀gbẹ́ wa. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Àwa yìnyín o. O ṣeun lọ́pọ̀lọpọ̀. O ṣé o ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run àwa o. O ṣé o. O ṣeun lọ́pọ̀lọpọ̀. Praise the Lord. Clap, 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 clap for Jesus. Amen. We now listen to our prophetic choir as they minister to us. Praise the Lord. Praise the living Jesus. You know, the word of the Lord says that, but upon Mount Zion shall be deliverance, and there shall be holiness, and the house of Jacob shall possess their possessions. And I prophesy into our lives today that upon our lives, upon Nigeria, there shall be deliverance, and there shall be holiness, and the house of Jacob shall possess their possessions. Amazing grace, how sweet the sound that saved a wretch like me. I was lost, but now I'm found. Was blind, but now I see. 'Twas grace that taught my heart to fear, and grace my fear relieved. How precious did that grace appear the hour I first believed. My chains are gone, I've been set free. My Lord, my Savior has ransomed me. And like a flood,
My chains are gone. I've been set free. My Lord, my Savior has ransomed me. And like a flood, His mercy reigns, unending love, amazing grace. Through many dangers, toils, and snares, I have already come. Since grace had brought me safe thus far, and grace will lead me home. My chains are gone. I've been set free. My Lord, my Savior has ransomed me. And like a flood, His mercy reigns, unending love, amazing grace. When we've been there 10,000 years, bright shining as the sun, we've no last days to sing God's praise than when we first begun. My chains are gone. I've been set free. My Lord, my Savior has ransomed me. And like a flood, His mercy reigns, unending love,
Jésù Olúwa rà mí padà bí omi òkun, àánú rẹ̀ ń ṣàn àìfẹ́ ńlá, oore ọ̀fẹ́ ìdè mi já. Jésù Olúwa rà mí padà bí omi òkun, àánú rẹ̀ ń ṣàn àìfẹ́ ńlá, oore ọ̀fẹ́ unending love, amazing grace, unending love, amazing grace, amazing grace. How sweet the sound that saved a wretch like me. I was lost, but now I'm found. Was blind, but now I see. Amen. Amen. Let's bow down our head for prayer. Father, in Jesus' name. Our Lord and our Father, we appreciate you for this great opportunity given unto us to be your presence this time around. Accept our thanks, O Lord, in the name of Jesus. Amen. We thank you for the privilege that you have granted unto us, O Lord, to see the last Thursday in this month of mercy. We thank you for what you have done in our life, in our foundation. Accept our thanks, O Lord, in the name of Jesus. Amen. No wonder your word says, for him alone doeth great and mighty things, for your mercy endureth forever. We appreciate you for the great and mighty things that you have been doing in our life, right from the beginning of this month. Accept our thanks, O Lord, in Jesus' name. Amen. This is another hour with you, O Lord. Daddy, come and visit us in a new dimension, O Lord, in the name of Jesus. Amen. Thank you because you answer. In Jesus' name we pray. Amen. Praise ye the Lord. Hallelujah. Amen. Amen. This morning, Ní òwúrọ̀ yìí, the Lord has a message for us, Olúwa ní iṣẹ́ fún wa. and we'll pray over the message A ó sì gbàdúrà lórí iṣẹ́ yìí. within the little time ahead of us, because we are supposed to round up by 10 a.m. Níwọ̀n ìgbà kúkúrú tí ó kù níwájú wa torí pé ó yẹ ká mọ ohun gbogbo wá sì parí ní aago 10, a ó ṣe ohun gbogbo ní kíákíá. There is something happening in this nation. Ohun kan ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́. And the situation, I would describe it pathetic. Màá sọ wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí ó jẹ́ nǹkan tí ó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. If you are correct. Tí a bá jẹ́ ẹni tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Some days ago, Bí ọjọ́ mélòó sígbà tí a wà yìí, I started to meditate concerning what is happening around us, mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣàrò lórí ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè wa. especially in our dear country, Nigeria. Pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa tí a fẹ́ràn jùlọ tí ṣe Nàìjíríà. There have been so many complaints over the place concerning several months of salary arrears. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó ń ṣẹlẹ̀ nípa wípé wọ́n kọ̀ láti san owó àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Up to 7 months,
11 months, and so on and so forth. àwọn mi oṣù méje àwọn mi oṣù mọ́kànlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Several contractors being owned several billions of naira. bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tí wọ́n jẹ ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀nù. When they receive this contract, when they got this contract, they will be probably, some of them must have cause of celebration. Say, praise the Lord, my prayer is answered. I've received 1 billion contract. And the family mothers and the family members, friends, everybody, even the community say, hey, that's good. That is fantastic. What a testimony. They begin to celebrate, rejoicing. Then, if we go to the bank, borrow the money, after executing the contract, then go there, what about all my money? You have to come back. Come back today, come back tomorrow for years. Nothing. How do you see that? kí lẹ rí eléyìí sí bákan náà ni àwọn iléeṣẹ́ mìíràn tó jẹ́ pé wọ́n gba contract ńlá wọ́n gba iṣẹ́ ńlá tó jẹ́ pé ó lọ sí bíi mílíọ̀nù nígbà tí wọ́n bá fún wọn ní iṣẹ́ yìí inú wọn á dùn wọ́n lọ jẹ́rìí wọ́n á pe ẹbí àti ará pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o àwọn contract tí mo ti ń retí láti bí ọdún pẹ́pẹ́ wọ́n mà ti fi fún lé mi lọ́wọ́ wọ́n á ṣe àjọyọ̀ á wá lọ sí ilé ìfi owó pamọ́ á lọ ya owó nígbà tó bá wá ṣe iṣẹ́ yìí tán nígbà tó bá lọ sọ wípé òun ti ṣe parí iṣẹ́ wípé kí wọ́n wá fún òun ní owó wọ́n wá ní pé padà wá lẹ́ni padà wá lọ́la. Several workers, especially the civil servants, the parastatals, they go to their place of work. At times, when they are broke, they will borrow money with the hope that, well, at the end of the month, miracle will happen. Borrow money here and there to eat for 1 month, 2 months, 3 months. The children, probably they will have to withdraw them from school with the hope that one day miracle will happen. And for 1 month, 2 months, up to 11 months, nothing is forthcoming. And this is the whole family starving. Why the governor is writing a private jet? How do you see that? kí lè rí sí eléyìí nígbà tí àwọn tí ó ń ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ nígbà míì wọ́n á lọ síbi iṣẹ́ láìsí owó ẹlòmíì gan nígbà tó bá di pé kò sówó lápò wọn mọ́ á yá owó láti lọ síbi iṣẹ́ á yá owó láti bọ́ àwọn ọmọ nígbà tí oṣù bá parí ní ìrètí wípé nígbà tí oṣù bá parí òun á gbowó yìí òun á lè fi tọ́jú àwọn ọmọ òun nígbà míì gan nígbà tí wọ́n bá rówó iléèwé san wọ́n á ní kí àwọn ọmọ wọn kí wọ́n dúró ní iléèwé kí wọ́n dúró sílé tí yóò jẹ́ pé wọ́n á máa retí wípé kí wọ́n san owó oṣù fún àwọn nígbà tí oṣù parí wọn ò fún wọn ní owó oṣù kìíní oṣù kejì títí di oṣù kọkànlá kí lè rí sí eléyìí nígbà tí ààrẹ gan tó sì ń gun ọkọ̀ bàálù ojú òfurufú tó ń lọ tó ń bọ̀. Several parastatals, the DG, the Director General, they vote billions of naira to run that parastatal for a whole year. And you just discover the DG, the Director General, embezzle the whole money. Why the staff are suffering? Many a times they die in hunger. When they are sick, no money to them to take care of them, no money to them to the hospital, they die. Some of them died. And so many things happening. How do you see that in Nigeria? Ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Why the DG will be going to oversee? We have one meeting there, this and that, and sending his school to Oxford University, expensive universities all over the place. Why those people who labor for this thing could not afford even a square meal a day? How do you say that? Kí lè rí sí eléyìí nígbà tí àwọn iléeṣẹ́ mìíràn tó jẹ́ pé wọ́n á ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ tó wà níbẹ̀ wọ́n á ṣiṣẹ́ takuntakun àwọn ọ̀gá tí ó jẹ́ adarí iléeṣẹ́ yìí wọ́n á kówó jẹ ni wọ́n á máa lọ sí òkè òkun àwọn ọmọ wọn gan wọ́n wà ní òkè wọ́n á máa lọ sí iléèwé gíga ní òkè òkun àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nígbà tí wọ́n bá ṣiṣẹ́ takuntakun tó jẹ́ pé àwọn ni wọ́n ń jẹ́ kí owó kó máa wọlé sí iléeṣẹ́ yìí wọ́n á kọ̀ láti fún wọn ní owó. Kí lè rí sí eléyìí. Praise the Lord. Hallelujah. What about the retirees? The labor, the toil for their country for 30 years, 35 years. After retirement, they go to them for their entitlement. They say, no money in the account. What happened? Somebody has embezzled 100, at times up to several billions, not just millions, several billions, and say, well, you have to come back tomorrow, next tomorrow, 1 year, 2 years, 5 years. And unfortunately, some of them died. And these people, they be rejoicing, sending their
the awards to Cambridge University. Why those people who labor for this money, they die in hunger? How do you see that? kí lẹ rí sí eléyìí nígbà tí àwọn ènìyàn wa tó yẹ pé wọ́n ṣiṣẹ́ takuntakun wọ́n ti fi gbogbo àkókò wọn ṣiṣẹ́ nígbà tí wọ́n wá fún wọn ní ìsinmi pé ó yá ẹ lọ sinmi nígbà tó sì ṣe owó tó yẹ kí wọ́n gbà lẹ́yìn ìsinmi tí ṣe owó àjẹmọ́nu tiwọn wípé a ti ṣiṣẹ́ o a sì ti gba ìsinmi wọ́n á kọ̀ láti fún wọn ní owó yìí wọ́n á ní ẹ wá lénìí ẹ wá lọ́la àwọn ọ̀gá tó wà ní ìcháàjì owó yìí wọ́n á kó ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀nù jẹ wọ́n wá sọ pé kò sí o kí ló dé tẹ̀ sọ pé ká wá lénìí ká wá lọ́la wọ́n ní kò sówó ẹnìkan ló ti kó gbogbo owó yìí jẹ kí lẹ rí sí eléyìí tó lè yẹ pé àwọn ọmọ àwọn tí wọ́n kówó jẹ yìí wọ́n wà ní òkè òkun tí wọ́n ń kàwé àwọn náà lọ wọ́n ń bọ̀ àwọn tí wọ́n ní kó wá lónìí kí wọ́n wá lọ́la ọdún kìíní ọdún kejì sí di ọdún karùn-ún ẹlòmíì gan nínú pé ó ń wá ó ń lọ akúsọ́nà kí lè rí sí eléyìí ní nàìjíríà. Praise the Lord. Hallelujah. At times, when I watch them on the telly, I shed tears. You see critical retirees, they will take them to their office. They will say, no, we want to find out the ghost workers. What does it say? Like? So some of them, so there are a lot of fellow ghost workers. They will say, my mother is so sick in the hospital. Now lie. Go and bring her here. And unfortunately, some of them die on the way. nígbà míì mo máa ń wò wọn nínú amóhùnmáwòrán nígbà tí àwọn tí ó ti darúgbó láàrin wọn ẹlòmíì gan láti hospital ni wọ́n máa ti mú wá wọ́n á bẹ̀rẹ̀ sí sọ pé màmá mi owó ó yẹ kó gba owó wọn ni pé a fẹ́ ṣe ìwádìí wípé àwọn kan wà tó yẹ pé wọn kì í ṣòṣìṣẹ́ ṣùgbọ́n tí wọ́n jẹ́ pé wọ́n fẹ́ wá gbowó òṣìṣẹ́ wọ́n á ní tó dẹ̀ yẹ pé irọ́ ni ẹlòmíì á ní màmá òun wà ní hospital wọ́n á ní kán lọ mú wá nígbà tí wọ́n bá mú wọn wá àti pé ní ojú ọ̀nà nínú ìrìn àjò pé wọ́n fẹ́ lọ mú wọn wá láti hospital yìí ẹlòmíì á kú sọ́nà. Praise the Lord. Hallelujah. You know better than myself. ẹ mọ̀ jù mí lọ. You know what is going on all over the place. ẹ mọ gbogbo tó ń ṣẹlẹ̀ ní àyíká àti àyídà wa. The president is riding several jets. Where's the governor? Even the state cannot afford essential amenities. The state, but the governor will be riding private jets, which costs, apart from the price of the private jet, which run to billions, it is very, very expensive to maintain a private jet. It costs multi-billions every month to maintain it, and yet the governor will be saying, no problem, you will still have your money, you this and that. We will turn this state to a mega state. So many jargons, whereas nothing in their account, nothing. They have embezzled everything. nígbà míì wà tó yẹ pé àwọn ààrẹ ibù àwọn gómìnà gan láàrin wa wọn á máa gun ọkọ̀ òfurufú tó yẹ pé ká má tẹ̀ sọ pé oye báyìí ni wọ́n ra ọkọ̀ òfurufú yìí láti ẹ̀ ti tún ṣe láti ṣalábòjútó ẹ̀ gan ó ná wọn ní ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀n wọ́n á sì máa sọ pé orílẹ̀-èdè wa yìí o ìpínlẹ̀ wa tí a wà yìí o a máa tún ṣe ni o a máa jẹ́ kó di báyìí a máa jẹ́ kó di báyìí tó sì mọ̀ yìí pé kò sí owó kankan nínú àpò wọn wọ́n ti ná gbogbo ẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. How do you see that? kí lẹ rí sí eléyìí. Shall we keep on looking? ṣé ká kàn máa wò ṣáá. Are we spectators? ṣé olùwòran ni wá bí. Let's quickly go to the Bible. We want to pray. ẹ jẹ́ kí a lọ sínú bíbélì torí pé a fẹ́ lọ gbàdúrà. If you don't mind. Let's open our Bible to the book of Isaiah chapter 62. ẹ jẹ́ kí a ṣí bíbélì wá sínú ìwé wòlíì ẹ̀sáyà orí kejìléní ọgọ́ta. Let's begin from verse 6. a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kẹfà. I have set watchmen on your walls, oh Nigeria. I've been telling us that Nigeria is in the Bible, and God has a special plan for this country, this particular country, Nigeria, this end time. mo sọ fún wa pé orúkọ nàìjíríà ó wà nínú bíbélì mo sì jẹ́ kó di mọ̀ fún wa pé ọlọ́run ní ìpinnu rere fún àkókò yìí fún nàìjíríà ní òpin ayé tí a wà yìí. Let me come up again. I have set watchmen on your walls, O Nigeria. They shall never hold their peace, day or night. You who make mention of the Lord, do not keep silent, and give him no peace, and give him no rest, till he establishes, and till he makes Nigeria a praise in the earth.
èmi ti fi àwọn olóore sí odi rẹ ìwọ nàìjíríà tí kì yóò pa ẹnu wọn mọ́ lọ́sàn-án àti lóru títí láé ẹ̀yin tí ń ṣe ìrántí olúwa ẹ má ṣe dákẹ́ ẹ má ṣe fún un ní ìsinmi títí yóò fi ìdí nàìjíríà múlẹ̀ tí yóò ṣe é ní iyì ní ayé. Amen. Amen. Then, when we do this, it's an assignment for us. Ó jẹ́ iṣẹ́ àmúrelé fún wa. I just want to rush everything because we want to pray. It's a divine assignment. It's a assignment for me, for you, for your family, for our family, and the whole church, and the children of God nationally, especially. Ó jẹ́ iṣẹ́ àmúrelé fún ẹnìkọ̀ọ̀kan wa, fún ẹbí wa, fún èmi gan tí mo dúró yìí, àti fún gbogbo ọmọ ìjọ, àti fún gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Praise the Lord. Hallelujah. That is the solution. Ojútùú náà ni eléyìí. And why? Kí wá ní ìdí rẹ̀? Verse 8. Ẹsẹ̀ ìkẹjọ. The Lord has sworn by his right hand and by the arm of his strength. Surely I will no longer give your grain as food for your enemies. Amen. Say amen to that. Amen. Let me come up. Maybe you don't listen very well. The Lord has sworn by his right hand and by the arm of his strength. Surely I will no longer give your grain as food for your enemies. Amen. And the sons of the foreigner shall not drink your new wine. Amen. For which you have labored. Amen. Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ búra lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́ bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ èyí tí ìwọ ti ṣiṣẹ́ fún. Amen. Amen. I believe you understand the passage very well. Mo nígbàgbọ́ pé òye ibi tí a kà yìí ó yé wa dáradára. It is a curse Ó jẹ́ ègún for you fún ọ to labor láti ṣiṣẹ́ and allow the enemy to reap it. kí o sì wá fi àyè gba àwọn ọ̀tá rẹ láti wá máa jèrè iṣẹ́ rẹ. It's a serious curse. Ó jẹ́ ègún tó lágbára gan. And that is what used to happen to black men generally. Ohun tí ó sì ń ṣẹlẹ̀ káàkiri ni eléyìí. Generally. Ohun tó ń ṣẹlẹ̀ káàkiri. It's common to the black. Ó wọ́pọ̀ láàrin àwọn èèyàn dúdú. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. You said they mentioned foreigner there. Ẹ rí i pé wọ́n dárúkọ àwọn àjòjì níbẹ̀. Isn't it? We have mineral resources that is rare, that is not common anywhere in the world. A ní àwọn ohun àlùmọ́nì tó jẹ́ pé kò wọ́pọ̀ káàkiri gbogbo àgbáyé. There is nothing we are not blessed with. Kò sí ohun tí a ò ní. I used to tell us. Mo máa ń sọ fún wa. God told me. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Nigeria is the richest country in the world next to America. Wípé Nàìjíríà ló tún lọ́rọ̀ jùlọ ní gbogbo àgbáyé tí ó ṣèkejì àwọn ìlú Amẹ́ríkà. And yet. Síbẹ̀. We are suffering in the midst of plenty. A ò ní a wà nínú ajé aláìní láàrin ọ̀pọ̀. It's not ordinary. Kò kí ṣojú lásán. The reason is. Èrèdí ohun tó fà á náà ní eléyìí. It's a result of multiple causes. Ó jẹ́ àbáyọrí ègún tó pọ̀. Let's read the verse now before we go into prayer session. But those who have gathered it shall eat it and praise the Lord. Those who have brought it together shall drink it in my holy courts. Ẹsẹ̀ kẹsàn-án, ó ní ṣùgbọ́n àwọn tó ṣáájọ yóò jẹ́, wọn ò sì yin Olúwa, àti àwọn tí ń kó jọ yóò mu nínú ààfin mímọ́ mi. Praise the Lord. I thought I would be arrested before the last dispensation. Praise the Lord. Hallelujah. That is during the regime of Jonathan, because I never had my feeling at all. Even see what happened just few months ago. Ẹ jẹ́ ká wo tó ṣẹlẹ̀ bí oṣù mélòó sẹ́yìn. This party administration
did Nigeria evil, a lot of evil. Àwọn olóṣèlú wọ́n ṣe Nàìjíríà ní ibi lọ́pọ̀lọpọ̀. I don't condemn them. But I'm telling you what happened. And Mi ò- everything is in the newspaper. Mi ò bẹnu àtẹ́lù wọn torí pé nǹkan tí mò ń sọ yìí gan ó wà nínú ìwé ìròyìn. Let me paraphrase it like this. Màá kàn ṣe àkójọpọ̀ rẹ̀. Let's say somebody who has been a manager for years Ẹ jẹ́ ká fi ṣe àpẹẹrẹ ẹni tó ti wà nínú agbára fún 30 ọdún and hoping to become a general manager very soon. tí ó ti wà nílé iṣẹ́ kan fún 30 ọdún tí ó sì ń gbète láti di ọ̀gá pátápátá láìpẹ́. If you just bring somebody, Kí wọ́n kàn wá gbé ẹnìkan wá láti ta a politician, tó jẹ́ olóṣèlú bring him to the civil service, kí wọ́n wá gbé wá sí ilé iṣẹ́ aládàáni ti ìjọba then they appoint that person as GM. kí wọ́n wá sọ pé ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá yìí òun ni adarí pátápátá adarí àgbà Then they will backdate the day of employment. kí wọ́n wá sọ The date pé of employment. ibi ìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n wá fọwọ́ yí wọ́n fi wọ́n yí ìwé pé ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ibi iṣẹ́ yẹn And the way they did it, bí wọ́n sì ṣe nǹkan yìí that person may never become GM again until the person retire. And which means he has labored all these years and somebody from nowhere just bring him to begin to eat, to reap the fruit of his labor. Is that good enough? ṣe lè wá dára ẹni tó ti wà ńbẹ̀ tó yẹ kó jẹ ọ̀gá tí kì í bá tí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá yìí tí wọn ò bá tí ò bá jẹ́ pé ó fi iṣẹ́ sílẹ̀ irú ẹni tó ti wà ńbẹ̀ ti pẹ́ kò lè di ọ̀gá pátápátá ẹ jẹ́ ká wo ẹni tó ti wà níbi iṣẹ́ yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Everything is in the newspaper. Gbogbo nǹkan wọ̀nyí ó wà nínú ìwé ìròyìn Now they are crying out. wọ́n wá ń kígbe wọ́n sọkún síta. Say, this is a pathetic situation. Eléyìí jẹ́ nǹkan tó banú jẹ́ lọ́pọ̀lọpọ̀. And what is the solution? Kí wá ní ojútùú? Pardon? Prayer. Àdúrà. God wants us to cry unto him. Ọlọ́run fẹ́ kí a ké pe òun. Nigeria is a problem. Nàìjíríà wà nínú ìṣòro báyìí. Nigeria is a state of dilemma. Nàìjíríà wà ní gbègbè wàhálà. And if we believers Tí àwa onígbàgbọ́ keep quiet, tí a bá wá pa ẹnu wa mọ́, if we keep silent, tí a bá pa ẹnu wa mọ́, nothing will happen. kò sí ohun tí yóò ṣẹlẹ̀. Are you ready to cry unto God? Ǹjẹ́ o ṣetán láti ké pe Ọlọ́run báyìí? This month, Nínú oṣù yìí gan, God declared as a month of mercy. Ọlọ́run sọ fún wa pé ó jẹ́ oṣù àánú. He said he wants to have mercy on us Ó lóun fẹ́ ṣàánú fún wa as an individual, gẹ́gẹ́ bí ẹyẹ nìkọ̀ọ̀kan, as a family, gẹ́gẹ́ bí ìdílé, and likewise as this dear country Nigeria is concerned. àti bí orílẹ̀-èdè wa yìí gan bí ó ṣe wà. Are you ready to pray? Ǹjẹ́ o ṣetán láti gbàdúrà? If you don't pray, Tí a ò bá gbàdúrà, our children will graduate. àwọn ọmọ wa wọ́n kàwé gboyè. If we don't cry unto God, Tí a ò bá ké pe Ọlọ́run, 20 years, 20 ọdún, they will not be employed. wọ́n lè má gbà wọ́n síṣẹ́. There are some graduates now. Àárí àwọn kan tó ti kàwé gboyè báyìí For the past 10 years, láti bí ọdún 10 nothing. kò sí nǹkan kan. And that is why armed robbery, armed robbery, thuggery, Òun lẹ what ṣe they rí call criminal crime is on the increase. àwọn tí àwọn adigunjalè tí wọ́n ń pọ̀ sí lójoojúmọ́. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Let's rise on our feet. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. This is the true situation of things. Òtítọ́ pọ́nbélé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní eléyìí. The foreigners, Àwọn àjòjì as we read in that passage, gẹ́gẹ́ bí a ṣe kà ní ẹsẹ̀ bíbélì yìí. they are making us. Àwọn ni wọ́n mú wá. Àwọn foreigners yẹn, àwọn kòrá, wọ́n ṣe kí ni? Wọ́n ń jẹ wá bí ẹni jẹran. Àwa náà ṣe kí ni? Àwa náà tún ṣera wa níkà nípa gbígbé ẹ̀tọ́ ẹ̀ tó ti ṣiṣẹ́ for 30 years. Ẹni tí ò tó jẹ́ pé bóyá ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n dẹ̀ gbẹ̀gòrí ẹ̀ pátápátá wọn á náà lè ọ̀gá ẹ̀ o tẹríba fún o gbogbo ẹ̀tọ́ ẹ̀ pátápátá wọn á bẹ̀ sí ṣe fún tí ó yẹ kó rí bẹ́ẹ̀. Pray the Lord. The foreigners are the one making us. I want the politician to be here. All the that we are saying. I beseech every politician, if you are in our midst or
maybe you watch this thing. Please refrain from evil. Refrain from evil. Because it will tell on your children. It's not a, I'm not cursing you, but that is what the Bible says. Kò dáa kí àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà fún 30 years kó yẹ pé ẹlòmíì tí ò yẹ pé bóyá ọdún kan lóṣù lò ní civil service kó wá sọ pé ó jẹ́ ọ̀gá kì í ṣe nǹkan tó dáa torí wípé nǹkan tí yàn bá gbìn òní yóò ká. Whatever you sow, you will reap. Ẹ̀yin politician tí ẹ̀ ń gun private jet, you are hearing me right now. Why the masses are suffering? No job, nothing. You can imagine a graduate, even masters, come out with 20,000 law. Bọ́ọ̀lù àṣírí yẹn sí. How do you see that? A graduate that have master degree, they will be paying him 20,000 naira. What do you see to that? MSc holder, I need 20,000. 20,000. Ẹni tó ti kàwé gboyè nílé ìwé gíga. Tí ò tó jẹun débi tí ò bọ́ family ẹ̀ ká má ṣe wá sọ pé àwọn òbí ẹ̀. It's not even enough for him to feed. Talk less of his family, not to even talk of his parents. Àwọn GOs, àwọn pastors, ẹ GOs. jọ̀ọ́ mo fi Kristi bẹ̀ wá, let's say the truth. Let's preach the truth. The GOs, the pastors, I beseech you, make sure you are preaching the truth. The pulpit is full of manipulated messages in order to encourage people to give. It's a sin. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ nítorí pé orí pẹpẹ kún fún àyídáyídá àwọn ọ̀rọ̀ tí kò tọ́ àwọn ọ̀rọ̀ tí ò dùn mọ́ni láti gbọ́ òun ni àwọn èèyàn fi ń wàásù nítorí pé wọ́n fẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa pín owó wá. We don't exonerate ourselves. A ò gbéra wa ga. Àwa gan fún ata jẹ́ mínísítà mo tún bá wíńsìn kò dáa kí gbogbo nǹkan wọ̀nyí kó máa ṣẹlẹ̀ káàkiri kó wá máa preach manipulated messages in order to motivate people to give. It's a sin. It's a sin. We need to repent. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ fún àwa tí a gbéra wa kalẹ̀ wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run torí pé a fẹ́ káwọn èèyàn kí ó mú owó wá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn ọ̀rọ̀ ìwàásù ká bẹ̀rẹ̀ sí ní máa yí ọ̀rọ̀ ìwàásù ká bẹ̀rẹ̀ sí ní máa yí kodò ká bẹ̀rẹ̀ sí ní máa yí ipò torí pé a fẹ́ káwọn èèyàn ó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. That is why crime is on the increase all over the place. Nígbà táwọn èèyàn ò jẹjẹ. Ìdílé léyìí tí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ fi ń ṣẹlẹ̀ káàkiri tí àwọn èèyàn ń ṣe nǹkan tí ó wù wọ́n torí pé they cannot feed themselves. That is why the crime is on the increase. The one that happened just yesterday. Èyí tó ṣẹlẹ̀ lánàá yìí. One of the church members is there. Witness it. He was in the bank. He called us. He said they came with 3 vehicles to rob 2 commercial banks, and they cut away. I know it will be multi-millions because a lot of money they cut it away. Why? Because these people are desperate. They are desperate. Even the police cannot withstand them. Because according to the news, they say they came with sophisticated weapons, sophisticated than the one that of the police. Ní àná ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Kòròdú ní àná wọ́n pé àwọn ìkan lára àwọn ọmọ ìjọ yìí ó wà nínú báǹkì níbi tí àwọn adigunjalè tí wọ́n ti lọ láti lọ kó owó nítorí pé báǹkì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lọ láti lọ kó owó níbẹ̀ tó yẹ pé wọ́n sì sọ pé àwọn nǹkan tí wọ́n gbé wá àwọn ìbọn tí ó lágbára tó yẹ pé tí àwọn ọlọ́pàá gan kò tiẹ̀ lè dúró níwájú nǹkan tí wọ́n gbé wá àwọn ohun olóró gidi ni wọ́n gbé wá tó yẹ pé wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ owó lọ tó yẹ pé a ò tiẹ̀ mọ iye ẹ̀ gan. Now, recently, again, very good. Láìpẹ́ yìí. One of the winners pastor. Ìkan lára àwọn olùṣọ́àgùtàn ní winners. Gunmen came. Àwọn adigunjalè wọ́n wá tí wọ́n gbébọn wá. And kidnapped one of the pastors. Wọ́n gbé kan lọ lára àwọn olùṣọ́àgùtàn bẹ̀. Then I had it again just few days, maybe 2 days ago. Mo gbọ́ bí ọjọ́ méjì sẹ́yìn. One of the Lost Chosen pastor. Ìkan lára àwọn olùṣọ́àgùtàn lọ́ṣùsìn ìjọ ìṣùsìn. The armed robber came to the church to attack him or something. Àwọn adigunjalè tún wá wọ́n tún pa òun náà. In the midst of all these things. Láàárín gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. We pastors appreciate dominion prosperity. God forgive us. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ń gbà ọ̀rọ̀ ìwàásù tí à ń sọ náà ni pé ìwàásù ìlọ́rọ̀ kí Ọlọ́run kó dáríjì wá. And I want to tell you this. Mo sì fẹ́ sọ eléyìí fún yín. All these things cannot be possible except they collide with church members. Àwọn nǹkan wọ̀nyí pé kí adigunjalè kó lọ sínú ìjọ kò lè ṣẹlẹ̀ láì jẹ́ pé ìfọwọ́sowọ́pọ̀
pọ̀ adigunjalè àti àwọn ọmọ ìjọ ó wà papọ̀. And the irony of this is that ohun tó wá tibẹ̀ jáde náà ni eléyìí. when they arrest some of these people, nígbà tí wọ́n bá wá gbá wọn mú. they will confess that pastors are also praying for them and they give them their own share. wọ́n á sọ wípé àwọn olùṣọ́àgùntàn gan wọ́n máa ń gbàdúrà fáwọn nígbà tó bá gbàdúrà fún wọn táwọn bá wá lọ ṣiṣẹ́ tán àwọn máa ń fún wọn ní ààbọ̀. You want to cry unto the Lord. a fẹ́ ké pe ọlọ́run báyìí. Say, Lord, pé olúwa this is the month of mercy. oṣù àánú leléyìí. Have mercy on us. ṣàánú fún wa. Have mercy on this country. ṣàánú fún orílẹ̀-èdè yìí. In your mercy, in your bodies of mercy. nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. In your abundant mercy. nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Have mercy on us. ṣàánú fún wa. And deliver. kí o sì dá wa Let's lẹ́sẹ̀. go to the Lord. ẹ jẹ́ ká ké pe ọlọ́run. Ore kasiri kosoko busidaba. Ereke puri kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Aha. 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 Cry unto the Lord. Cry unto the Lord. ké pe ọlọ́run ké pe ọlọ́run. Cry unto the Lord. ké pe ọlọ́run o. Cry, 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 cry. ké pe olúwa. Cry unto the Lord. ẹ ké pe olúwa. Rakore kasiri kosoko busidaba. Ereke puri kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Ereke puri kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busida. Rakore kasiri kosoko busidaba. Ereke puri kasiri kosoko busidaba. Let's cry unto the Lord. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Rakore kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Ereke puri kasiri kosoko busidaba. Rakuri kasiri. Let's cry unto the Lord. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the ẹ Lord. jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Rakore kapore kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Rakore kasiri kosoko busidaba. Aha. bẹ́ẹ̀ni Aha. bẹ́ẹ̀ni. Rakore kasiri kosoko busidaba. Aha. Let's cry unto the Lord. Let's cry unto the ẹ jẹ́ Lord. ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry unto the Lord. ẹ jẹ́ ká ké pe olúwa. Let's cry. Let's cry. Let's cry unto Him. Let's cry unto Him. Let's cry unto Him. ẹ jẹ́ ká ké pe ẹ jẹ́ ká ké pe ẹ jẹ́ ká ké pe olúwa. Orika porika sairi kosoko busidaba. Rakorika siko soko busidaba. Rakorika siko soko busidaba. Rakorika siko soko busidaba. Rakorika siko soko busida. Rakorika siko soko busida. Rakorika siko soko busidaba. Rakorika siko soko busidaba. Rakorika siko soko busida. Rakorika siko soko busidaba. Rakorika siko soko bu. Rakorika siko soko busi. Shiriko soko busida. Rakorika siko soko bu. Rakorika siko soko busi. Shiriko soko busidaba. Ereke purika siko soko busida. Rakorika. In Jesus' name we pray. amen. Please, I want you to understand this message very well. mo rọ̀ wá ẹ jẹ́ kí òye ọ̀rọ̀ yìí kó yé wa dáradára. I'm not condemning anybody. mi ò bẹnu àtẹ́lu ẹnikẹ́ni rárá. I am generalizing it. mò ń sọ fún gbogbo ènìyàn ni. Praise the Lord. Do you get my point? ṣé kókó ọ̀rọ̀ náà yé wa bí? Even we ministers of, if God want to judge, even we ministers of God, we will be the first person God will condemn, because the Bible says judgment will begin from His house. If we ministers of God fail to preach and teach the truth, we are the worst sinners. Àwa gan la jẹ̀bi jù. Torí fún kíni, àmọ́ òtítọ́ wọ̀nyí, a ò ṣe kíni, a ò sọ. G.O. pastors, prophets, gbogbo ẹ̀, à ń ṣe fundraising. No wonder tí àwọn amúrọ̀bá ṣe ní freedom láti operate inú church. Praise the Lord. hallelujah. And I want us to understand this. Even by failing to cry unto the Lord, failing to intercede for the country, is what? tí a bá kùnà láti ṣìpẹ̀ tí a bá kùnà láti ké pe ọlọ́run lórí orílẹ̀-èdè nàìjíríà ẹ̀ṣẹ̀ ló jẹ́ fún wa. Praise the Lord. hallelujah. Dominion prosperity. Nígbà tí gbogbo
gbogbo ìwà ibi even pastor gan papa gan sìn á lóun fẹ́ bẹ á ní òun fẹ́ bá igba visa á lọ rẹ̀ ń wà ní embassy pastor. Even some minister of God will say, bring your passport, I can get visa for you. I have a friend at the embassy. a ti collect millions of naira. I will receive millions of naira from people. bó bá gbé pé ọlọ́pàá bọ̀ àwa gbé bẹ́ẹ̀. And with all those money, you will run away with the money. kí ni yẹn fẹ́ sọ. What can that pastor say? pray the lord. tí ìmọ̀ àtọ́rọ̀ pé torí pé mo fẹ́ ra mọ́tò nítorí bẹ́ẹ̀ kí wá ṣéǹjì mẹ́sẹ̀jì mi lásán kọ́ọ̀sì ni ègún ni. If I say because I want to buy a car, then I now manipulate my message, it is a curse upon me. And therefore, Torí ìdí èyí, this involves every one of us. ọ̀rọ̀ tí ó ń jáde yìí ó ní ṣe pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Thus says the Lord, Báyìí ni Olúwa wí, my children, ẹ̀yin ọmọ mi, pray unto me, ẹ gbàdúrà sí mi, cry unto me. ẹ ké pè mí, You are all guilty. gbogbo yín lẹ ti ṣẹ̀, Cry unto me. ẹ ké pè mí, Otherwise, láìsí eléyìí, the situation will get out of hand. ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí yóò túbọ̀ máa pọ̀ sí ni. Zero foes. Bẹ́ẹ̀ ni Olúwa wí, Peace be unto you. àlàáfíà ni fún yín. Amen. Amen. Ṣé ẹ̀gbọ́n kan tó lè wá sọ? I hope you heard what the Lord has said. Ṣó justify our ministers of God? Ṣé ó dá àwa tí a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láre bí? Àwa gan la jẹ̀bi jù. We are the one that is the most condemned. Àwọn armed robbers. Even the armed robbers. Àwọn kí ló borúkọ ẹ̀? Àwọn onífọwọ́nà wọ́n wá sínú ṣọ́ọ̀ṣì wa ṣùgbọ́n ìwàásù là ń gbà fún wọn. We teach them principle of blessing. Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n máa ń forí ipá gbowó lọ́wọ́ èèyàn àwọn adigunjalè àti àwọn tó ń ṣe àyídáyídà tó yẹ pé they will come to our church ìwàásù sáà wà fún wọn náà ni pé ẹ ṣáà máa kó wá ìbùkún lọ́pọ̀lọpọ̀. No preaching on repentance or salvation. Just everybody, God want to bless everybody. Kò sí ìwàásù ìrònúkúwàdà. Dominion prosperity. Òun tí a sọ náà ni pé Ọlọ́run fẹ́ bùkún ẹnì kọ̀ọ̀kan ẹ máa jẹ gàba lórí ọ̀rọ̀. And I want to tell you this. Mo sì fẹ́ sọ eléyìí fún yín. Prosperity Ìbùkún without purity láìsí ìgbé ayé ìwà mímọ́ is unscriptural. kò bá Bíbélì mu. So I need to repent. Mo nílò láti ronúkúwàdà. You need to repent. O nílò láti ronúkúwàdà. Every Christian need to repent. Gbogbo àwọn kìrìsìtẹ́nì ni wọ́n gbọ́dọ̀ ronúkúwàdà. If we want sinner to repent, Ọlọ́run fẹ́ tí o bá fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ronúkúwàdà. if we want sinner to repent, Tí o bá fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ronúkúwàdà. we must first of all repent. Àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni àkọ́kọ́ ronúkúwàdà tiwa. The message of repentance comes first to every one of us. Ọ̀rọ̀ ìrònúkúwàdà ó jẹ́ ohun àkọ́kọ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Praise the Lord. Hallelujah. And therefore, Nítorí ìdí we want to èyí, call upon him once again. a fẹ́ tún ké pe Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. This month of mercy, Oṣù àánú yìí, have mercy on us. Olúwa ṣàánú fún wa. In your multitude of mercy, Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, have mercy on every believer ṣàánú fún gbogbo onígbàgbọ́ kọ̀ọ̀kan. for us to repent. Fún wa láti ronúkúwàdà. And this mercy will also extend to the unbelievers. Kí àánú yìí gan kí ó bá lè lọ sí ọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́. Let's pray in the name of Ẹ jẹ́ kí Jesus. a gbàdúrà ní orúkọ Jésù. Yes, yes. Oraka sairi kusoko busidaba. Rakoraka si kusoko busidaba. Rakoraka siri kusoko busida. Crown to him, crown to him, crown to Ké pe him. Olúwa, ké pè. Crown to him. Ké pè. Crown to him. Ké pè. Crown to him. Ké pè. Aha. Bẹ́ẹ̀ ni kàpọ́rẹ́. Rakuri kasairi kusoko busidaba. Rakuri kasiri kusoko busidaba. Rakuri kasiri kusoko busidaba. Ereke buri kasiri. Aha. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Yes, yes, yes. Rakuri kasairi kosoko busidaba. Ereke puri kasiri kosoko busidaba. Rakuri kasi kosoko busida. Ereke puri kasiri kosoko busidaba. Rakuri kasairi kasidaba. Rakuri kasi kosoko busida. Rakuri kasi kosoko busida. Ereke puri kasi kosoko busidaba. Rakuri kasi kosoko busidaba. Ereke puri kasi kosoko busida. Rakuri kasi kosoko busida. Ereke puri kasiri kosoko busidaba. Rakuri kasi kosoko busida. Ereke puri kasiko soko bushidaba. Rakure kasiko soko busidaba. Rakure kasiko soko bushida. Ereke puri kasiko soko busidaba. Rakure kasiko soko busidaba. Rakure kasiko soko busidaba. Ereke puri kasiko soko busidaba. Rakure kasiko soko busidaba. Ereke puri kasiko soko bu. Rakure kasiko soko bushidaba. Aha.
Rakore kasiko soko bushidaba. Rakore kasiko soko bushidaba. Rakore kasiko soko bushidaba. Rakore kasiko soko bushidaba. Ereke puri kasiko soko bushidaba. Rakore kasiko soko bushidaba. Ereke puri kasiko soko bushidaba. Rakore kasiko soko bushidaba. Hey, Jesus' name we pray. Amen. A lot of evils in the church. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ibi ló wà nínú ìjọ Ọlọ́run. This church today Ìjọ lónìí, has become a commercial enterprise ó ti di ibi okòwò. where the wife of a pastor or GO, whatever he or she may call herself, Níbi tí ìyàwó olùṣọ́ àgùntàn àbí ìyàwó olùdásílẹ̀ ohunkóhun tí yóò tó bá ti pera ẹ̀. teaching women how to bleach. Wọ́n á máa kọ́ àwọn obìnrin bí wọ́n ṣe ń bóra. Ó fẹ́ sọ gbogbo àwọn obìnrin di òyìnbó àbí ò dáa bẹ́ẹ̀. She wants to turn all the women to become white. That the pastor, the wife of, I've seen the wife of a pastor telling the church member, say yes, Mo ti rí ìyàwó olùṣọ́ àgùntàn tó sọ pé ó dà come, ẹ wá. and I will give you beauty that will last forever. Màá fún yín ní ẹwà tí ó wà fún títí tó pẹ́ títí. And what that beauty? Kí wá ní ẹwà yìí? Bleaching. Àwọn ohun tí wọ́n ń lò láti fi bóra. Praise the Lord. Hallelujah. What do we need Kí la nílò? in the church of God this Nínú day? ìjọ Ọlọ́run nírú àkókò báyìí. What do we need? Kí la nílò? Revival. Ìsọjí. Ẹ wo bá àwọn ọmọ wa ṣe mínísà lẹ́ẹ̀kan. Take a look at how our children ministers. Ṣé kò wúwa lórí? A ò tiẹ̀ dá. Ọ̀pọ̀lọpọ̀ ibi. I don't condemn anybody. Look, God has mandated me to teach the whole counsel of God. Ó lóun ti gbé mi láti sọ gbó òtítọ́ fáwọn èèyàn. Àtọ̀hún tó gbọ́ àtọ̀hún tí yóò gbọ́. Mi ò ní ìdí ohunkóhun lọ́dọ̀ anybody. We have many havoc going on in the church of God. Unless you are ready to serve God in spirit and in truth. Ọlọ́run ti kàn mí nípa láti sọ gbogbo òtítọ́ Ọlọ́run. Kì í ṣe torí owó olúwa ṣe gbé mi dìde. No. God did not lift him up because of his money. Mi ò ní ìdí owó ẹ tó o bá ti lè dúró lórí òtítọ́ tó bá sọ pé o fẹ́ lọ sọ́run. I don't need your money. I don't need your money if you cannot stand on this truth. And if you are not ready to go to heaven, I don't need your money at all. Ẹ wo àwọn ọmọ wa lénìí. Look at our children today. Irú ministration wo náà fẹ́ ṣe orin ni wọ́n fẹ́ kọ nígbà tó yẹ pé gbogbo ọyàn wà ṣíṣí lẹ̀ gbogbo ìdí wà ṣíṣí lẹ̀ kẹ̀bá bí ìgbà tí wọ́n rò wá sí ṣọ́ọ̀ṣì ẹ wá ń sọ pé kọ́ máa pray kọ́ máa lead the praise worship gbogbo ìka bí ó dàbí ìka nǹkan mi. Irú orin wo nìyẹn orin ọ̀run àpáàdì nìyẹn. Some of our children, when they want to minister, they wear short skirts and even their body will be naked. What kind of administration is that? Ṣé bó ṣe dírẹ́sì ṣé kò wùwà? Take a look at our choir, the way they dress. Aren't we appreciate them? Ṣé kò wùwà? Say Lord, Pé Olúwa, in your mercy, nínú àánú rẹ, we need revival in your church. a nílò ìsọjí ní gbogbo ìjọ rẹ. We don't want to perish. A ò fẹ́ ṣègbé. We don't want to go to hell. A ò fẹ́ lọ sí ọ̀run àpáàdì. Lord, Olúwa, send that revival. jẹ́ kí ìsọjí kí ó bọ́ Let's pray in the sílẹ̀. name of Ẹ jẹ́ Jesus. kí a gbàdúrà ní orúkọ Jésù. Koreka siri kosoko busidaba. Rakoreka siri kosoko busidaba. Rakoreka siri kosoko busidaba. Rakoreka siri kosoko busidaba. Rakoreka siri kasuba kaba. Ereke purika siri kasidaba. Rakurika porika siri kasidaba. Rakurika porika sidaba. Pray in the name of Jesus. Pray. Gbàdúrà ní orúkọ Jésù, gbàdúrà. Pray in the name of Jesus. Gbàdúrà ní orúkọ Jésù. Porika siri kosoko busidaba. Rakurika siri kosoko busidaba. Rakurika siri kosoko busidaba. Rakurika porika siri kosoko busidaba. Rakurika siri kosoko busidaba. Ereke purika siri kosoko busidaba. Rakurika siri kosoko busidaba. Rakurika siri kosoko. Aha. Bẹ́ẹ̀ni. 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 Aha. Yes. Bẹ́ẹ̀ni. Orika sirika sidaba. Jesus' name we pray. Amen.
We have 2 armed robbers here. a ní àwọn adigunjalè méjì níbí láàrin wa. Before you leave this place, kí ẹ tó kúrò níbí you must give your life to Christ. ẹ gbọ́dọ̀ fi ayé yín fún Kristi. You must repent ẹ gbọ́dọ̀ ronúkúwàdà because you have killed some people, torí pé ẹ ti pa àwọn èèyàn kan. and the judgment of God is on your head now. ìdájọ́ Ọlọ́run wà lórí yín lọ́wọ́lọ́wọ́ báyìí. If you fail to repent tí ẹ bá wá kùnà láti ronúkúwàdà lónìí. before you leave this place, tí ẹ bá kùnà láti ronúkúwàdà kí ẹ tó kúrò níbí lónìí. I give you 7 days. mo fún yín ní ọjọ́ méje péré. 7 days. ọjọ́ méje You will surely die. ẹ ó kú ni. You will die within 7 days if you fail to repent. tí ẹ bá kùnà láti ronúkúwàdà láàrin ọjọ́ méje lẹ ó kú. If we are still alive after 7 days, come and meet me. tí ẹ bá wà láàyè lẹ́yìn ọjọ́ méje ẹ padà wá kẹ́ wá bá mi. Come and meet me. If you are still alive after 7 days, come and meet me. lẹ́yìn ọjọ́ méje tí mo sọ yìí tí ẹ bá wà láàyè ẹ padà wá kẹ́ wá bá mi. Rakurika sairi kosoko busidaba. Ereke purika sairi kosorka siko soko busidaba. Rakurika sairi kosoko busidaba. Rakurika sairi kosoko busidaba. Amen. amen. 6 people, àwọn ènìyàn mẹ́fà including 1 woman. pẹ̀lú obìnrin kan. Your business is manipulation. That is 419. That's your business. iṣẹ́ tí ẹ̀ ń ṣe náà ni àyídáyídà. And you have deceived so many people. ẹ sì ti tàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ. I beseech the mercy of God. mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Within 5 days, láàrin ọjọ́ márùn-ún something will happen to you. ohun kan yóò ṣẹlẹ̀ sí yín. If you leave this place tí ẹ bá kúrò níbí. without giving your life to Christ, that is without repenting, tí ẹ bá kúrò níbí láì jẹ́ pé ẹ ronúkúwàdà. within 5 days, láàrin ọjọ́ márùn-ún something will happen to you. ohun kan yóò ṣẹlẹ̀ sí yín. If after 5 days, lẹ́yìn ọjọ́ márùn-ún yìí nothing happened to you, tí ohun kò wò bá wá ṣẹlẹ̀ sí yín. just come and see me. ẹ padà wá kẹ́ wá rí mi. Tell you, I'm still alive now. I'm still alive now. I mean, I'm still okay now. Nothing happened to me. ẹ wò mí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi mo ṣì wà láyé lẹ́yìn ọjọ́ márùn-ún tẹ́ sọ. And I'm not repented. mi ò sì tí ì ronúkúwàdà. Come and see me after 5 days. lẹ́yìn ọjọ́ márùn-ún padà wá kí o wá rí mi. There's somebody here. ẹnìkan wà níbí. You are a commercial, they call themselves commercial sex worker, but you are the Bible call you prostitute. aṣẹ́wó lẹni yẹn bó tẹ̀ yẹ pé wọ́n máa ń pera wọn pé àwọn ń ṣiṣẹ́ lórí àwọn ń ṣiṣẹ́. You have been in this business for long. ẹ ti wà nínú iṣẹ́ yìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Thus says the Lord, báyìí ni Olúwa wí. my daughter, ọmọ mi obìnrin give your life to me. fi ayé rẹ fún mi. Otherwise, láìsí èyí I will judge you. màá ṣe ìdájọ́ rẹ̀. Sarah Foes, bẹ́ẹ̀ ni Olúwa wí. peace be unto you. àlàáfíà ni fún ọ. Please decide today. It's not a good business. kì í ṣe okòwò tí ó dára pinnu lónìí. If you make up your mind, tí o bá wá pinnu ní ọkàn rẹ. you can see me at my convenience, then I will tell you what to do, and God will bless you. o lè rí mi ní àkókò tí ó tọ́ màá sì sọ ìgbésẹ̀ tí wàá gbé Ọlọ́run yóò sì bùkún fún ọ. Within 3 months, láàrin oṣù mẹ́ta sígbà tá a wà yìí your life will not be the same again. ayé rẹ kì yóò wà bákan náà mọ́. I can assure you, mo lè fi dá ọ lójú. because God wants to do something great in your life. torí pé Ọlọ́run fẹ́ ṣe ohun ńlá tó lágbára nínú ayé rẹ. Hurika sairi kusoko busidaba. Begin to talk to God concerning your need now. bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀ nípa àìní rẹ báyìí. Begin to talk to God. bá Ọlọ́run sọ̀rọ̀ lórí àwọn àìní rẹ Talk him to báyìí. him. Talk to him. bá Talk a to him. sọ̀rọ̀ báyìí. Bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ báyìí. begin to talk to him. Lórí ohun tó ń jẹ́ lọ́kàn tó ń jẹ́ lógún bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ bá sọ bá concerning sọ bá. that thing concerning your needs. And God will surely hearken unto you. Ọlọ́run yóò sì gbóhùn àdúrà rẹ. Máa bá sọ, máa bá sọ, máa bá sọ, máa begin bá to sọ. tell him right now. Máa bá sọ, máa bá sọ. pour your mind unto God. Yes. bẹ́ẹ̀ni Bá sọ̀rọ̀ bá sọ. It's your father bàbá rẹ ni. and he's a good father. ó sì jẹ́ bàbá tí ó dára. Talk to him right now. bá a sọ̀rọ̀ báyìí. He's a prayer answering God. ó jẹ́ bàbá tó ń dáhùn àdúrà. He is a God that he answered by fire. ó jẹ́ Ọlọ́run tó fi iná dáhùn àdúrà. His word says, ọ̀rọ̀ rẹ̀ wípé
call upon me, ẹ ké pè mí. and I will answer thee, Èmi yóò sì dá yín lóhùn. and show thee great and mighty things which thou knowest not. That's what the Bible says. Èmi yóò sì fi ohun ńlá alágbára tí ẹ̀yin kò mọ̀ wọ̀nyí. Ohun tí Bíbélì sọ ni eléyìí. His word says, Ọ̀rọ̀ rẹ̀ wípé. ask, he shall receive. Seek, he shall find. He that knock shall be opened unto you. He that asketh receiveth. Ẹ bèrè ẹ̀yin yóò sì rí gbà. Ẹ wá kiri ẹ̀yin yóò sì rí. Ẹ kọ̀kọ̀ ó ṣí fún yín torí pé ẹni tó ń kọ̀kọ̀ á ń ṣí fún. Ẹni tó ń wá kiri sì rí gbà. Begin to knock right now, Bẹ̀rẹ̀ sí ní máa kọ̀kọ̀ báyìí. and the door shall be opened. A ó sì ṣílẹ̀kùn fún ọ. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, Yes, yes. bẹ́ẹ̀ni. Something is happening now. Ohun kan ṣẹlẹ̀ báyìí. Something is happening now. Ohun kan ṣẹlẹ̀ báyìí. Something is happening. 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 Ohun kan ṣẹlẹ̀ báyìí. Aha. Yes, yes. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Open your mouth and pray. Lẹ́nu rẹ kí o gbàdúrà. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. The Lord is saying, want to have mercy on you. Ọlọ́run sọ yé kí òun fẹ́ ṣàánú fún ọ. The Lord is saying, He want to have mercy on you. Ask, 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 and it shall be given. Olúwa wípé òun fẹ́ ṣàánú fún ọ. Béèrè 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 a ó sì fi fún ọ. Ask, ye shall receive. Béèrè a ó sì fi fún ọ. Ask, and ye shall receive. Ask, Ẹ ask. béèrè a ó sì ṣe é fún yín. Commit your need to the hand of God. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀ní rẹ. Commit your need to the hand of Bí God. àwọn ẹ̀ní rẹ ní ọwọ́ Ọlọ́run. Cry out to Him right now. Kéèpé Ọlọ́run báyìí. Cry out to Him. Cry out to Him. Kéèpé kéèpé. Cry out to Him. Kéèpé. Cry out to Him. Kéèpé Olúwa. And the Lord will have mercy on you. Yóò sì ṣàánú fún ọ. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 You have not asked very well. O ò tí ì béèrè dáradára. I can assure you, Mo lè fi dá ọ lójú. whatever you ask today, Ohun tó bá béèrè lónìí. you will receive answer. Wàá rí àdúrà gbà. Thank you, Jesus. Thank you, Jesus. Jésù ò ṣe. Thank you, Jesus. Jésù ò ṣe. Amen. Amen. The Lord is saying, Olúwa wípé before, tẹ́lẹ̀ He used to come here at time with 5 trailers. wípé òun máa ń wá bí pẹ̀lú ọkọ̀ àjàgbé márùn-ún. 5 trailers of load of blessing. Pẹ̀lú ọkọ̀ àjàgbé márùn-ún tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. 5. Márùn-ún. But today, Ṣùgbọ́n lónìí, 10 trailers. ọkọ̀ àjàgbé mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀. Amen. Amen. Why? Kí ni ìdí? The Lord is saying, Olúwa wípé He just want to have mercy on ó us. lóun kò fẹ́ ṣàánú fún wa ní. Thus says the Lord, Báyìí ni Olúwa wí, my children, ẹ̀yin ọmọ mi, don't rob again. ẹ má ṣe jalè mọ́, Don't manipulate again. má ṣe ṣe àyídáyídà mọ́. It's a sin. Ó ẹ̀ṣẹ̀ ni. I want to bless you. Mo fẹ́ bùkún fún yín. Today, Lónìí, I've come with lot of blessing. mo wá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. Those that are out of employment, I will give job to them. Àwọn tí wọ́n wá síbi tó yẹ pé wọn ò níṣẹ́ lọ́wọ́ èmi yóò fún yín ní iṣẹ́ rere. There is nothing I could not do. Kò sí ohun náà tí èmi ò lè ṣe. I can do all things. Mo lè ṣe ohun gbogbo. And I want you to ask again. Mo sì fẹ́ kí ẹ tún bèrè lẹ́ẹ̀kan sí i. And I will bless you. Èmi yóò sì bùkún fún yín. Share your foes. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Peace be unto you. Àlàáfíà ni fún yín. Purika, siriko soko busidaba. La purika sida baba. Pray. Open your mouth and pray. Lẹ́nu rẹ kí o gbàdúrà. Open your mouth and ask. Lẹ́nu rẹ kí o béèrè. It's now left for you now. Ó ṣetán láti ṣe fún ọ báyìí. It's now left for you. Wọ́n wá kù sí ọ lọ́wọ́. If you don't ask, Tí o bá béèrè. Rakorika siriko soko busidaba. Rakorika siko soko busidaba. Ereke purika siriko soko busidaba. Rakorika siko soko busidaba. Rakorika siriko soko busidaba. Rokuba sahirika sidaba. Ereke purika sahiriko soko busidaba.
Aha. Bẹ́ẹ̀ni. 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 Amen. The Lord is saying, Olúwa wípé before this month run to an end, kí oṣù yìí kó tó parí, you will see some things. ẹ ó rí àwọn nǹkan kan. Amen. The Lord is saying, Olúwa wípé many people will testify this coming Thursday. pé ọ̀pọ̀lọpọ̀ láàrin wa yóò jẹ́rìí ní Thursday tó ń bọ̀. Amen. Thus says the Lord, Báyìí ni Olúwa wí, my children, ẹ̀yin ọmọ mi, hold on to my word. ẹ dúró lórí ọ̀rọ̀ mi. I've blessed you. Mo ti bùkún fún yín, But ṣùgbọ́n flee from sin. ẹ sá fún ẹ̀ṣẹ̀. Because I want to fill your mouth with testimony. Torí pé mo fẹ́ kún ẹnu yín pẹ̀lú ẹ̀rí. Sarah Foles, Bẹ́ẹ̀ ni Olúwa wí, peace be unto you. àlàáfíà ni fún yín. Jésù ṣe àbí ó ṣe? Has Jesus done it or not? Ǹjẹ́ o gbàgbọ́ pé Jésù ṣe àbó o gbàgbọ́? Did you believe that he has done it in your life? Don't you believe that God has had mercy on you? Ṣé o gbàgbọ́ pé Ọlọ́run ti ṣàánú fún ọ bí? And therefore that he has done it, that he As has if- done it, he has met with you. Wípé ó ti bá ọ pàdé, ó ti ṣe ohun gbogbo tó ń béèrè. If you believe, Tí o bá wá gbàgbọ́, begin to bless his holy name. bẹ̀rẹ̀ sí Begin ni to máa fi bless his ìbùkún orúkọ rẹ̀ mímọ́. name. Yes. Bẹ́ẹ̀ni, Thank you, Jesus. Jésù ò ṣe é. Aha. Bẹ́ẹ̀ni, Yes, bless him, bless bẹ́ẹ̀ni, him. fi ìbùkún fún orúkọ rẹ̀. If you believe Tí ìwọ bá gbàgbọ́, that truly he has done it, wípé lótìtọ́ ti ṣe ọ́ ní rere, that truly he has met with you, wípé ó ti bá ọ pàdé, begin to bless him. bẹ̀rẹ̀ sí ni fi ìbùkún Bless fi him, ìbùkún bless fún him, orúkọ bless rẹ̀. Bless him, bless him, bless him. Fi ìbùkún fún orúkọ rẹ̀. I cannot hear you. Mi ò gbóhùn rẹ̀. Bless him, bless his holy Fi name. ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Because he is a prayer answering God. Torí pé ojú Ọlọ́run ti ń dáhùn àdúrà. He is a God that answered prayer. Ojú Ọlọ́run tó ń dáhùn àdúrà. And is a God that answered by fire. Ojú Ọlọ́run tó fi iná dáhùn àdúrà. He is a God that answered by fire. Ojú Ọlọ́run tó fi iná dáhùn àdúrà. I say it's a God that answered by Wọ́n fire. ní òun dẹ̀ Ọlọ́run ti fi iná dáhùn àdúrà. Aha. Bẹ́ẹ̀ ni, Thank you, Jesus. Jésù ò ṣe é. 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 Aha. Yes. Bẹ́ẹ̀ ni, Amen. The Lord is saying Olúwa wípé he had done a lot. pé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀. That's what he's telling me. Ohun tó ń bá mi sọ nìyẹn. And I know he cannot lie. Mo sì mọ̀ wípé kò lè parọ́. You are sure. Ó mọ̀, ó dá ọ lójú. You are very sure. Ó dá ọ lójú. You know that God has done something in your life Ó mọ̀ wípé lótìtọ́ Ọlọ́run ti ṣe ohun kan nínú ayé rẹ. that you can testify to. Tó jẹ́ pé o lè jẹ́rìí nípa Even rẹ̀. right now, Lọ́wọ́lọ́wọ́ tí a wà you yìí. know it. Ó mọ̀, Either in the area of deliverance, bóyá nípa ìtúsílẹ̀ ni, healing, ìbúláradá ni, or special work of miracles tàbí àkànṣe iṣẹ́ ìyanu in any way. ní gbogbo ọ̀nà. You shake your body right now, whatever you could Bẹ̀rẹ̀ not sí do ní before. máa mi ara rẹ bẹ́ẹ̀ ohun tí ò lè ṣe tẹ́lẹ̀ máa ṣe báyìí. And immediately you discover that, Gẹ́lẹ́ tí o bá ti rí pé ìyanu ti you ṣẹlẹ̀, just rush to the front. sáré síwájú. Please don't tell lies. Ẹ má ṣe parọ́. No manipulation. Kò sí àyídáyidà rárá. Manipulation is a sin. Àyídáyidà ẹ̀ṣẹ̀ ni. Even in the house of God, Nínú ilé Ọlọ́run gan. maybe you want to exalt the pastor. Bóyá torí pé o fẹ́ gbé ìránṣẹ́ rẹ sí You say, ìránṣẹ́ lọ sókè. Pastor, pray for me. Pé bàbá olùṣọ́kẹ̀lẹ̀ gbàdúrà fún mi. This is what I saw. Ohun tí mo rí Oh, lélẹ́yìí. this is what happened to me. Àbí ohun tó ṣẹlẹ̀ sí mi And lélẹ́yìí. you know that it's a lie. Ó sì mọ̀ pé irọ́ ni. It's a crime. Ó jẹ́ ẹ̀ṣẹ̀. Ora kasairi kusoko bisika siku bisika bisidaba. Rakuri kasairi kusoko bishidaba. Rakuri kasiri kusoko bishidaba. Rakuri kasiri kusoko bishidaba. Ereke puri kasairi kusoko. Aha. Bẹ́ẹ̀ni, The Lord is, He has done a lot. Ọlọ́run sọ pé òun ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìyanu. Healing, deliverance, miracle has taken place. Ìmúláradá, ìdáǹdè, iṣẹ́ mi iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀. Aha. Bẹ́ẹ̀ni, Aha. bẹ́ẹ̀ni, Aha. bẹ́ẹ̀ni, Aha. bẹ́ẹ̀ni, Aha. bẹ́ẹ̀ni, Aha. bẹ́ẹ̀ni. Ora kasairi kusoko bisidaba sidaba. Yes. Yes.
Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. He cannot lie. Kò lè parọ́. He cannot lie. Kò lè parọ́. He has set so many people free. Ó ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀. He has set so many people free. Ó ti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀. He has delivered many people. Ó ti dá àwọn ọ̀pọ̀lọpọ̀ nídè. Healing, deliverance has taken place. Ìmúláradá ìtúsílẹ̀ ti ṣẹlẹ̀. Special work of miracle has taken place. Àkànṣe iṣẹ́ àmì iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. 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 Don't cover it. Don't cover it. Má ṣe borí Ọlọ́run mọ́ra. Bẹ́ẹ̀ni. Uri kasiri kusu. Uri kasiri kusuko bishidaba. Rakuri kasiri kusuko bishidaba. Uri kasiri kusuko bishidaba. Thank you, Jesus. Anything you could not begin to do it. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ máa ṣe báyìí. And immediately you discover that ailment, that sickness, that body just broken, just rush to the front. Tí o bá wá rí i pé àìsàn rẹ àbí ìdè tí o wà nínú rẹ̀ tẹ́lẹ̀ ó ti já sáré síwájú. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àwọn kan sì wà ń bẹ̀ wọ́n jáde o. People there, they did not come out. Kẹjọ lóòótọ́ ẹ̀ jáde, àwọn kan wà ń bẹ̀ wọ́n jáde. Be faithful. Make sure you come out. Ọ̀nà tó lọ gbàrin láàrin wa lónìí ọ̀nà tó tún yàtọ̀ ni. God work in a mighty way today. Bàbá bẹ́ẹ̀mi kan pàdé lọ́nà tó ní agbára bíi tí mo wà. Even God himself met with me when I was so sad. Arúgbó ọjọ́ rìn káàkiri láàrin wa ni. The ancient of days is working our beings. Ó ní gbogbo ọ̀rọ̀ tá a ti gbọ́ ká ṣeṣẹ́ lé lórí. Every word that we have heard, we should work on it. Àdúrà díẹ̀ ìyanu ńlá ni. Only little prayer and big miracle. Bí mo ṣe wà bẹ́ẹ̀ ni mo ń gbọ́ As I was standing, the Lord God lay a song on my heart. Mo fẹ́ rí Jésù. I want to see Christ. Kè máa wo ojú rẹ̀. So that I can behold his face. Kè máa kọrin títí. So that I will continue to sing nípa ọrẹ rẹ̀. concerning the goodness of God. Ní ìlú ògo In that glorious city. Kè gbóhùn sókè. I'll be able to lift up my voice. Pé mo bọ̀ ìjà tán mo dé ilé mi. Mo fẹ́ rí Jésù kè má wojú rẹ̀. Kè má kọrin títí nípa ọrẹ rẹ̀. Bẹ́ẹ̀ lógo ni ìgbóhùn sókè. Pé mo bá ìjà tán mo dé ilé mi. Mo fẹ́ rí Jésù kí má wojú rẹ̀. Kí má kọrin títí nípa ọrẹ rẹ̀. Nínú ògo ni ìgbóhùn sókè. Pé mo bá ìjà tán mo dé ilé. Òtítọ́ nìkan tó sọ o. Ìyanu látọ̀ ju ìyanu. Lọ́nà ń ṣe nínú ayé wa ní The ọjọ́ Lord yìí. God has wrought great miracle in our life today. Ó wá fẹ́ kí n kọ́ nìkan kí n fi yìn o. And he wants me to sing a song in order to appreciate him. Ẹ pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ìyanu. Call him his name. Call him his name. Ọlọ́run. He's a Ẹ miracle pè é worker. lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ìyanu. Call him his name. His name is miracle worker. Ọlọ́run. Ẹ pè é lórúkọ tó ń jẹ́. Ọlọ́run ìyanu. Oh, yes. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó Call ń him his jẹ́. name. Ìyanu. He's a miracle worker. Ọlọ́run ìyanu. Ọlọ́run. Ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu.
Amen. Amen. Our God is the God of wonders. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run ìyanu. And He has done that wonders in our lives today. Ó sì ti ṣe àkànṣe iṣẹ́ ìyanu Therefore, nínú ayé wa Lord, we are lónìí. grateful unto you. Accept our praises this day in Jesus' name. In Nigeria, He has done wonders. All what we are witnessing today is the manifestation of our prayer as Christians and as churches. And I pray, Lord, God Almighty, this nation will receive settlement in Jesus' name. Our Father, in the name of Jesus, in the affairs of this nation, we want you to intervene. Father, I pray you will intervene in the affairs of Nigeria in Jesus' name. From our government, we pray, Lord, that the governance of this nation, you will hijack it from them. And by yourself, you will rule in Jesus' name. Lord, concerning those that are here today as sinners, and we pray that you will have mercy upon them. It is not your delight to see sinners dying and go to hell. Father, today, this is the month of mercy. Upon all these people, have mercy upon them in Jesus' name. They are your creatures. Father, I pray, Lord, and you created them in your own image. And that is why you will have mercy upon them. Lord, have mercy upon them in Jesus' name. They will not die and go to hell. In the name of Jesus. Mighty Father, those of us that are here today with tears running down our cheeks, I pray today, as from today, the Lord has wiped away your tears. And I pray no more tears in Jesus' name. No more sorrow in Jesus' name. No more sign in Jesus' name. All those Egyptians that you saw till this morning before you enter into these premises, since you have come with your faith, Lord, I pray you will never see them forever in your life in Jesus' name. By the end of this month, I pray that you will come back here with full load of testimonies in Jesus' name. All those trailers that the Lord brought here today with blessings filled up, I pray each and every one of us present here today, we will have our own share of the blessings in Jesus' name. The healing will be permanent. Deliverance will be permanent. Victory and dominion over all the works of the devil will be permanent in Jesus' name. As we go today, we are going out as triumphant men and women, youth in Jesus' name. Father, we thank you today. Our Father and the Lord that you have used, Lord, I pray you will replenish him. You will strengthen him the more. Your anointing upon him will not diminish in Jesus' name. His family members, wall of fire, will be built around them in Jesus' name. And that purpose for which he has raised him up will be fulfilled in every life in Jesus' name. The fire of revival in this church will be kindled. Fire of revival in your heart will be kindled. In your family will be kindled. In Nigeria will be kindled. Father, we thank you because we know you have done it already. In Jesus' name we pray. Jesus' name. Clap for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù.